God's grace will be available for you, Gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wà fún ọ. and you will tap into it. Bẹ́ẹ̀ ni wọ́n náà yóò sì ṣe àmúlò oore ọ̀fẹ́ yìí. If you have been having challenges with your marriage, O lè máa la ìpèníjà kọjá nínú tell ìgbéyàwó rẹ. yourself, I will go and practice what I've heard. Sọ fún ara rẹ pé fún ohun tí mo ti gbọ́ lóòrọ̀ yìí n ó tẹ̀síwájú láti ṣe àmúlò rẹ̀ nínú ìdílé mi. In Jesus Christ's name we pray. Amen. Lord, we thank you for your word. Olúwa dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. You have instructed us O ti fi ìtọ́ni fún wa. and you have charged us. O sì ti pè wá níjà. We pray, Father, that all of this will not just be for the church premises. Olúwa gbàdúrà pé gbogbo ohun tá a ti gbọ́ yìí kò ní jẹ́ fún ìjọ yìí nìkan. Everybody will go back home Ẹnì kọ̀ọ̀kan wa yóò padà lọ sí ilé. and exemplify the same. A sì ṣe àmúlò rẹ̀. Thank you, Father. Bàbá dúpẹ́ In Jesus Christ's name we pray. ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. We thank God for all that has been presented to us A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tí ó ti ṣe àfihàn rẹ̀ fún wa from yesterday láti àná right now. títí di àkókò yìí. We believe God has spoken to us, A gbàgbọ́ pé Ọlọ́run ti bá wa sọ̀rọ̀. and if you act on them, Tí a bá sì gbé ìgbésẹ̀ lórí ohun tí Ọlọ́run ti bá wa sọ yìí, it will work wonders in your lives. yóò ṣe ohun tó dára nínú ayé wa. I want to close this weekend of celebrating womanhood with this charge. Mo fẹ́ mú ohun gbogbo wá sí ìparí nígbà tí a ń ṣe àjọyọ̀ àwọn ìjẹ́ obìnrin ní òpin ọ̀sẹ̀ yìí. And is to remind you Ó ní láti ti rán yín létí who you are ẹni tẹ́ ẹ jẹ́ in creation. nínú ìṣẹ̀dá. So I will charge you with what I call the total woman Nítorí by náà divine ordination. àkórí ọ̀rọ̀ mi Obìnrin yóò tó pé àkórí ọ̀rọ̀ mi yóò wá jẹ́ obìnrin tó pé nípa àlàkalẹ̀ Ọlọ́run. àlàkalẹ̀ Ọlọ́run. I want you to know Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ that what we are doing is beyond just gathering ourselves together on yearly basis. pé ohun tí a ń ṣe ó kọjá pé a kàn máa kó ara wa jọ lọ́dọọdún ká ṣe máa ṣe nǹkan sá. The application of all of these instructions coming to us Ìṣe àmúlò gbogbo àwọn ìlànà wọ̀nyí tó ń tọ̀ wá wá will be the reason for us to enjoy life on earth yóò jẹ́ ìdí fún wa láti gbádùn ayé yìí nínú ayé tá a wà yìí and be with the Lord eternally. kí a sì wà pẹ̀lú Ọlọ́run títí ayérayé. There's so much of struggles here and there, Ọ̀pọ̀lọpọ̀ ìlàkàkà àti ìjàgùdù ló wà káàkiri and in most places àti pé ní ọ̀pọ̀lọpọ̀ ibi when you do a census, women are always the largest number. nígbà tí a bá ṣe ètò ìkànìyàn àwọn obìnrin ló máa ń pọ̀ jù níbi gbogbo. If you go to a prayer mountain, there will be the most people there. Tí a bá lọ sí orí òkè tí a ti ń gbàdúrà àwọn obìnrin ni yóò pọ̀ jù tá a bá ń bẹ̀. If you go to Imam's house, they are the one you are going to meet there. Tí a bá sì lọ sí ọ̀dọ̀ àwọn lèmọ́mù pẹ̀lú àwọn obìnrin ló pọ̀ jù tá a bá ń bẹ̀. If you go to herbalists, Tí a bá tọ̀ àwọn babaláwo lọ pẹ̀lú women are always plenty there. àwọn obìnrin ló máa ń pọ̀ jù níbẹ̀. Is it because they are more plenty than men? Ǹjẹ́ ó wá jẹ́ nítorí pé wọ́n pọ̀ ju ọkùnrin lọ bí? Not at all. Rárá kò rí bẹ́ẹ̀. I want you to know, Mo fẹ́ kí ẹ mọ̀ if you know who you are tí ẹ bá mọ ẹni tí ẹ jẹ́ and you accept who you are, tí ẹ sì gba ẹni tí ẹ jẹ́
and you continue to live your life by the dictates of God's word, tí ẹ sì tẹ̀síwájú láti máa gbé ayé yín ní ìlàkalẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ all náà, this running around will not be there. gbogbo ìsákàkiri yìí kò ní sí níbẹ̀. And that is the goal we have as a church, ète tí a sì ní nìyí gẹ́gẹ́ bí ìjọ, to make you live as God intended. láti jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan yín kí ó gbé bí Ọlọ́run ti fẹ́ Be tó sì who gbé, God wants you to be. kí ẹ jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí ẹ Begin to jẹ́, do what He wants you to do, kí ẹ sì bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti fi ohun and tí you Ọlọ́run will fẹ́ kí ẹ have ṣe. rest for your soul. Ẹ sì ní ìsinmi fún ọkàn yín. To the extent this is true to you, Níwọ̀n bí eléyìí bá ṣe jẹ́ òtítọ́ sí to yín, that extent you will enjoy life. níwọ̀n bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbádùn Ọlọ́run sí nínú ayé yìí. Unfortunately, Ṣùgbọ́n wá ṣe ni láàánú, it's like several have made up their minds ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ló ti pinnu nínú ọkàn wọn that this is how I'm going to live my life. pé bẹ́ẹ̀ mi ó ṣe máa gbé ìgbé ayé tèmi nìyí. This is what I'll begin to do to meet these challenges. Bẹ́ẹ̀ ni tí wọ́n sì máa ṣe láti bá ìṣòro àti ìlàkọjá mi pàdé nìyí. That will be good if you have not professed Jesus. Eléyìí lè dára tí o bá ti jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Of Olúwa course, there àti is ìgbàlà nothing rẹ. good in it. Bó ti jẹ́ pé kò sí nǹkan kan tó dára nínú rẹ̀. But now that you have professed Jesus, Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa rẹ, you can no longer live for yourself. o ò lè máa gbé ìgbé ayé fún ara rẹ mọ́. If you do, Tó o bá ṣe bẹ́ẹ̀, and you have your way here on earth, and you have your way here on earth, o sì lè mú ìfẹ́ rẹ ṣẹ nínú ayé yìí. you are going to spend eternity in trouble. Ní ọ̀nà tó dá lójú inú ọdún àpáàdì ló ti gbé ìgbé ayé rẹ, ló ti lo ayérayé rẹ. Even here, it cannot work. Kódà nínú ayé yìí kò lè ṣe rere fún ọ. Those women you see outside, and it looks as if things are okay with them. Àwọn obìnrin tó ń rí níta tí wọ́n dà tó dàbẹ̀ pé nǹkan dára fún ọ níta. And you ask yourself, we are not allowed to do that in church. We are not allowed, and it's well with them. Ọ̀wá ń bi ara rẹ lérè pé àgbà wà láyè láti ṣe bí wọ́n ṣe ń ṣe, àwọn ògbà láyè láti ṣe bí wọ́n ṣe ń ṣe, ó sì wá ń dáa fún wọn. It's not well with them. Oh. Kò dára fún wọn o. You know, we are preachers. We listen to everybody. Sọ̀mọ̀ pé olùṣọ́ àgùntàn ni oníwàásù ni olùṣọ́ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sì máa tọ̀ wọ́n wá tí wọ́n máa ń As we gbọ́rọ̀ wọn. go here and there, Bí wọ́n ṣe lọ these káàkiri. people you think is well, when they open their life like this, Àwọn ẹni tí àwọn wò pé ó dára fún ní ìta nígbà tí wọ́n bá sí ìhòòhò ara wọn tí wọ́n sọ tí ń ṣẹlẹ̀ nínú ayé wọn. you will be sorry for them. Ẹ kàánú fún wọn. So it is my desire Ó wá jẹ́ ìpòǹgbẹ ọkàn and my mi, prayer ó sì jẹ́ àdúrà mi. that all of you, as you are seated here Pé today, ẹnì kọ̀ọ̀kan yín bẹ́ẹ̀ sì jókòó níyì lónìí. you will live by what we have just heard. Ẹ gbé ìgbà yín lórí ń tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán. And this that I'm going to add to it to close it Àti up, ohun tí mo fẹ́ fi kún un láti ṣe ìkádìí ọ̀rọ̀ in the yìí. name of Jesus Ní Christ. orúkọ Jésù Kristi. If you have struggle with anything you have heard, Tó o bá ní ìjàgùdù nínú ọkàn rẹ lórí ohunkóhun tó ti gbọ́ whether lọ́wọ́ yìí, yesterday or today, bóyá ní àná tàbí lónìí, check your salvation. yẹ ìgbé ayé ìgbàlà rẹ wò. Yẹ ìgbàlà rẹ wò. It is well in Jesus' name. Ó dára fún ọ ní orúkọ Jésù Kristi. Who is this total woman Ta by ni divine obìnrin tó pé ordination? yìí tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀? In Genesis 1:26 to 27, Nínú ìwé Genesis láti orí kẹrìndínní ọgbọ̀n títí dé which is the kẹtàdínlọ́gbọ̀n. text for this closing charge, Èyí tó jẹ́ ẹsẹ̀ wúrà wa fún ibi tí a fi ṣe ìkádìí ọ̀rọ̀ yìí. the number one thing is that she is the image of God. Ohun àkọ́kọ́ ni pé ó jẹ́ àwòrán Ọlọ́run. It must be registered in your hearts Ó gbọ́dọ̀ sílẹ̀ nínú ọkàn rẹ. that if you will be called a woman in God's sight, Pé tí a bá pè ọ́ ní obìnrin níwájú Ọlọ́run, you must have this understanding. ó gbọ́dọ̀ ní ìlóye yìí. You are an image of God, Ó jẹ́ àwòrán Ọlọ́run. and God must be seen in you. A sì gbọ́dọ̀ rí Ọlọ́run nínú rẹ̀. When I take a picture now, Nígbà tí mo bá ya àwòrán kan báyìí, wherever people see that picture, níbikíbi tí a lè gbé àwòrán yìí lọ tí àwọn èèyàn sì ń rí, they will say, "This is this man." wọ́n sọ pé dájúdájú arákùnrin yìí nìyí. A total woman Obìnrin tó pé
God must be seen in her a gbọ́dọ̀ rí ọlọ́run nínú rẹ̀ because she was created in the image and in the likeness of God. nítorí pé a dá ní àwòrán ọlọ́run ni ìrísí ọlọ́run sì wà nínú ayé rẹ̀. No female human being should be called a woman unless we see God in her. kò sí abo ènìyàn tí ọlọ́run dá tí a gbọ́dọ̀ pè ní obìnrin bí kò sí pé a bá rí àwòrán ọlọ́run nínú ayé rẹ̀. When we came to Jesus, nígbà tí a bá pàdé nígbà tí a wá sí ọ̀dọ̀ Jésù it was to correct an error that has taken place. ó já sí pé kí a lè ṣe àtúnṣe àwọn ìṣubú tàbí ohun tí a ti kùnà láti ṣe ni àwọn àṣìṣe wa. Láti mú àṣìṣe tó ti ṣẹlẹ̀ wò ni. láti mú àṣìṣe tó ti ṣẹlẹ̀ kúrò nínú ayé wa ni. Kí sì ni àṣìṣe yìí? and what are the errors? Ìrí àti àwòrán Ọlọ́run ti sọnù nínú gbogbo èèyàn tó jáde láti inú obìnrin. the likeness and the image of God that have lost from a woman that came right from the mother. Ṣùgbọ́n Ọlọ́run ò sọ ìfojúsùn rẹ̀ nù. but God never lose his own Pé focus. ẹnikẹ́ni tá a pè léèyàn that whosoever that we call a man lọ́kùnrin àti lóbìnrin either male or female wọ́n gbọ́dọ̀ jẹ́ àwòrán òun. they should be his own image. See Genesis 1:27. tí a bá wo ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ So kẹtàdínlọ́gbọ̀n. God created mankind in his own image. bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. In the image of God he created them. ní àwòrán Ọlọ́run ni ó dá Male and female he created them. àti akọ àti abo ni ó dá wọn. You are not inferior. ó jẹ́ni tó jẹ́ni ìrẹ̀lẹ̀. You were created in the image of God. a dá ọ ní àwòrán Ọlọ́run ni. Every man was created in the image of God. gbogbo ènìyàn pátápátá ni a dá ní àwòrán Ọlọ́run. Have this understanding in you. ní ìlóye yìí nínú ọkàn rẹ. Now, if you are created in the image of God, tí a bá wá dá ọ ní àwòrán Ọlọ́run. then God must be seen in you. a gbọ́dọ̀ rí Ọlọ́run nínú rẹ. When we came to Christ, nígbà tí a wá sí ọ̀dọ̀ Jésù Kristi. Romans chapter 8 verse 29, ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ the kọkàndínlọ́gbọ̀n. intention of God was still reflected there. ètí Ọlọ́run àti tún ṣe àfihàn rẹ̀ níbẹ̀. For those God foreknew, fún àwọn tí Ọlọ́run ti yàn ṣáájú. he also predestined bẹ́ẹ̀ ni ó ti yàn. to be conformed to the image of his son, láti wà ní àwòrán Ọlọ́run that ọmọ. he might be the firstborn among many brothers and tí òun sisters. lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin To rẹ̀. be a total woman is to be a reflection of Jesus Christ láti jẹ́ obìnrin tí ó pé o láti jẹ́ àwòrán tàbí ìtànṣán Jésù Kristi. in all things, nínú ohun gbogbo. in all places, níbikíbi tí a bá bára wa. at all times. àti ní àkókò gbogbo. If this is the credential for a woman, tí eléyìí bá jẹ́ àmúyẹ fún obìnrin. are you a woman? ǹjẹ́ ó jẹ́ obìnrin ní tòótọ́? How much of Christ can be seen in you? òdiwọ̀n Kristi mélòó ni a lè rí nínú rẹ̀? Everything that Jesus Christ represented. ohun gbogbo tí Jésù Kristi ṣe àfihàn tó sì túmọ̀ sí. This is the first task that we have to bear in mind. iṣẹ́ àkọ́kọ́ tí ẹnìkọ̀ọ̀kan gbọ́dọ̀ fi sí That if ọkàn rẹ̀. anybody is calling me a woman, a woman, a woman, pé tí ẹnikẹ́ni bá ń pè mí ní obìnrin. the first thing I must bear in mind before I answer, ohun tí mo gbọ́dọ̀ fi sínú ọkàn mi kí n tó lè dáhùn sí ìpè wọn. am I really the image of God? ǹjẹ́ mo wá jẹ́ àwòrán Ọlọ́run ní tòótọ́? In character, in virtues, in nínú abilities. ìwà nínú ìṣe àti nínú àbùdá mi. Let nobody answer, she's a woman, kí ẹnikẹ́ni kí ó mọ̀ ṣe dáhùn pé obìnrin ní òun. unless bí kò ṣe wípé there is a transparent manifestation of Christ likeness in her. àfihàn àwòrán Kristi ó farahàn nínú ayé rẹ̀ lọ́nà tó tayọ. The total woman is a wife. obìnrin tí ó pé ó jẹ́ ìyàwó. In Genesis chapter 2 verse 18, nínú ìwé Genesis orí kejì ẹsẹ̀ kejìdínlógún. and in Proverbs 31 àti nínú ìwé òwe orí kọkànléní verse ọgbọ̀n. 11 to 12 and verse 23, ẹsẹ̀ kọkànlá sí ìkejìlá àti ẹsẹ̀ kẹtàléní ogún. we can see it there. a lè rí nínú rẹ̀. As a wife, gẹ́gẹ́ bí ìyàwó. she is a helper
suitable, fit, comparable to her husband. ó jẹ́ ìrànlọ́wọ́ tí ó yẹ èyí tó sì wà ní ìbámu fún ọkùnrin fún ọkọ rẹ̀. When you say somebody is a helper, tí a bá sọ pé ènìyàn jẹ́ olùrànlọ́wọ́, he is an assistant. ó jẹ́ ẹni tí máa ràn yàn lọ́wọ́ nígbà tí ẹ bá nílò ìrànlọ́wọ́ rẹ̀. Somebody who makes a task or a burden to be lighter. ẹni tí máa ràn yín lọ́wọ́ fún iṣẹ́ kó lè bá a ṣe é ṣe fún ni kó sì rọrùn fún ni láti ṣe. Somebody, after she has given help, you won't have to really do that thing again. ẹni tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó bá ti fi ìrànlọ́wọ́ rẹ̀ fún ni èyí ò nílò láti tún ṣe làálàá láti ṣiṣẹ́ náà mọ́. So a helper ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ is an actor. òun ẹni tó máa ń ṣe iṣẹ́ kan, Is not a spectator. kì í ṣẹni tí máa ń wòran. He is a contributor, ẹni tó máa ń fi nǹkan kúnni ni tó máa not tán, just a consumer. kì í ṣẹni tí kàn máa gbà tí kàn máa jẹ. A total woman has something that God has planted in her life to fit into her husband's life. obìnrin tó pé ó ní nǹkan tí ọlọ́run fi dógò sínú ayé rẹ̀ jẹ́ pé tó bá fi sílẹ̀ sínú ayé ọkọ rẹ̀ ètò ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé ọkọ náà. She is indispensable. ó jẹ́ kò ṣeé mọ̀ ní. But you see, he is not the principal actor. ṣùgbọ́n kì í ṣe òun gangan ló wà lórí ìtàgé tí ń ṣe nǹkan. She is not to be a burden. kò yẹ kó jẹ́ adẹ́rùpọkọ̀. She is supposed not to be a thorn in the flesh. kò yẹ kó jẹ́ ẹ̀gún nínú ara. She is brought to be a partaker of what has been assigned that man. àmúwá láti jẹ́ alábàápín fún ohun tí a ti fi sínú ayé ọkùnrin náà láti jẹ́ ṣíṣe There nínú is ayé rẹ̀. something inside that woman that will make the commission of the commission of God upon his husband's life to be a fulfillment. ohun kan wà nínú ayé arábìnrin yìí tí ọlọ́run ti fi sínú rẹ̀ tó jẹ́ kí ó jẹ́ pé ètò ọlọ́run fún ọkọ rẹ̀ yóò wá sí ìmúṣẹ nínú ayé. She is not the one who determines the help she is going to render. kì í ṣe obìnrin yìí náà ni ó wá máa pinnu irú ìrànlọ́wọ́ tó ṣe fún ọkọ rẹ̀. It is a defined arrangement. ó jẹ́ ìlànà láti ọ̀dọ̀ ọlọ́run wá fún ara rẹ̀ ni. And this help is both in life and in ministry. ìrànlọ́wọ́ yìí ó sì wà fún ìgbé ayé ènìyàn àti fún iṣẹ́ ìránṣẹ́ tí ọlọ́run pè é sí. He must be the kind of man that God wants him to be. ọkọ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ irú ẹni tí ọlọ́run fẹ́ kí ó jẹ́. So if he has not been tí kò bá wá sí in níbẹ̀ the knowledge of God, nínú ìmọ̀ ọlọ́run, fellowship with nínú God, ìdàpọ̀ pẹ̀lú ọlọ́run, relationship with God, nínú ìbáṣepọ̀ pẹ̀lú ọlọ́run, a total woman obìnrin tó pé that is called a wife tí a ń pè ní ìyàwó will make sure that happens. yóò rí i pé eléyìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé ọkọ rẹ̀. If your husband die as an unbeliever, you are in trouble tí ọkọ rẹ̀ bá kú gẹ́gẹ́ bí aláìgbàgbọ́ ó wà nínú ìyọnu because you have not been a helper suitable to him. nítorí pé o ò tí ì jẹ́ ìrànlọ́wọ́ tó yẹ fún un. If he's not living correctly, bringing forth the image of God in him, tí ọkọ rẹ̀ ò bá gbé lọ́nà tó tọ́ tí ó máa fi ògo àti ìtànṣán Ọlọ́run hàn nínú ayé rẹ̀, you have not been a help. o ò tí ì jẹ́ olùrànlọ́wọ́. And that is why in 1 Peter chapter 3, ìdí tó jẹ́ pé nínú Pétérù kínní the orí Bible says, kẹta if there is a man pé bí ọkùnrin kan bá wà that is not conforming to the very life of God that is expected of tí him, kò máa gbé ìgbà rẹ̀ ní ìlànà tí Ọlọ́run fẹ́ gẹ́gẹ́ bí ènìyàn the Ọlọ́run. only missionary we can send to him adèrè ọkàn kan ṣoṣo tá a lè rán sínú ayé rẹ̀ is his wife. ó ní ìyàwó rẹ̀. Are you a helper to your husband in his life? ǹjẹ́ o jẹ́ olùrànlọ́wọ́ fún ọkọ rẹ bí nínú ayé rẹ̀? Can people see your husband and see God? ǹjẹ́ àwọn èèyàn lè rí ọkọ rẹ kí wọ́n sì rí Ọlọ́run nínú ayé rẹ̀ bí? Is your being with your husband making his relationship with God to remain intact? ǹjẹ́ wíwà pẹ̀lú rẹ pẹ̀lú ọkọ rẹ ó ń fún ọkọ rẹ láǹfààní láti ní ìdàpọ̀ tó yẹ tó sì pé pẹ̀lú Ọlọ́run bí? Or because of your being together, your husband is already detached from àbí God? nítorí pé o tẹ wà lọ́dọ̀ ọkọ rẹ ti wá yapa kú lọ́dọ̀ Ọlọ́run. A total woman is a wife, obìnrin tó pé ó jẹ́ ìyàwó and as a wife, àti pé gẹ́gẹ́ bí ìyàwó she is a helper customized for her husband. ó jẹ́ ìrànlọ́wọ́ tí a ti yàn tí a sì ti pèsè sílẹ̀ láti In fún ọkọ rẹ̀. ministry,
What is ministry now? nínú iṣẹ́ ìránṣẹ́ kí sì ní Every iṣẹ́ ìránṣẹ́. God ordained assignment gbogbo iṣẹ́ tí ọlọ́run bá yàn fún ẹnì for kọ̀ọ̀kan every man fún ènìyàn fún ọkùnrin kọ̀ọ̀kan that is male. tí ọjẹ́ abọ́ There is akọ a commission of God upon their lives. ìpè ọlọ́run kan wà fún ayé wọn. Because you don't need a helper if there is nothing for you to do. nítorí pé ènìyàn kì í nílò ìrànlọ́wọ́ nígbà tí kò sí nǹkan kan fún wọn láti ṣe. So the wife as a helper nítorí náà ìyàwó gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ carries something òun in her náà ní nǹkan kan nínú ayé rẹ̀ deposited by God tí ọlọ́run ti fi dógò sínú ayé for rẹ̀ this man to be a fulfillment in ministry. fún ọkùnrin tí í ṣe ọkọ rẹ̀ yìí láti jẹ́ ní tí ó jẹ́ aláṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ tí ọlọ́run pè é sí. So if a woman will answer a woman, nítorí náà tí obìnrin bá dáhùn sí pé obìnrin ni òun ṣe she must be a wife, ó gbọ́dọ̀ jẹ́ ìyàwó a helper suitable for her husband. olùrànlọ́wọ́ tí ó yẹ fún ọkọ rẹ̀. And that's why in that Proverbs 31, ìdí yìí tó fi dá pé nínú ìwé òwe orí kọkànléníọgbọ̀n the first reference concerning this virtuous woman was made in relationship to her husband. a sọ ohun ọ̀rọ̀ àpèjúwe nípa obìnrin oníwà rere nípa tó ní Say ṣe her pẹ̀lú ọkọ husband rẹ̀. has full confidence in her ó ní ọkọ rẹ̀ ní ìdánilójú tó pé and nínú lacks rẹ̀ nothing of value. kò sì ní ohunkóhun tí ó In yẹ. verse 23, ẹsẹ̀ kẹtàlélógún her husband is respected at the city gates, a mọ ọkọ rẹ̀ lé ẹnu bodè where he takes his seat among the elders of the land. nígbà tí ó bá jókòó pẹ̀lú àwọn àgbà ilẹ̀ náà. Has your relationship with your husband brought him respect? ǹjẹ́ ìbáṣepọ̀ rẹ pẹ̀lú ọkọ rẹ ó ti mú iyì àti ọlá fún wa bí? Has it given him a position among the elders of the land? ìjó tẹ̀ ti fún ní ipò láàrin àwọn àgbà ilẹ̀ náà. Or he has become a non-entity? tàbó ti sọ di èèyàn yẹpẹrẹ láàrin ìlú. Wọ́n ní ẹ wo bí ìyàwó rẹ̀ ti sọ ọkùnrin yìí dá. just look at the way the wife has turned this husband this Ọkùnrin man. yẹn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. This man has never been like Kí ló this marry before. fún báyìí? Why is it that Mo ti he ìyàwó married? rẹ̀ sọ dà This ní. is what the wife has turned him to be. You are not a woman. ṣe obìnrin. Because a woman must be a wife nítorí pé obìnrin ó gbọ́dọ̀ jẹ́ ìyàwó by divine ordination. nípa ìlànà kalẹ̀ ọlọ́run. A total woman is a mother. obìnrin tó pé ó jẹ́ ìyá. She's a mother to her husband ó jẹ́ ìyá fún ọkọ rẹ̀. because of her the man forsook his mother. nítorí pé nítorí rẹ̀ ni arákùnrin yìí ṣe fi ìyá tiẹ̀ sílẹ̀. If a man will be a correct man, tí èèyàn the ọkùnrin Bible kan ó says bá jẹ́ he ọkùnrin must gidi. leave his father and mother bíbélì sọ wípé ó gbọ́dọ̀ fi bàbá and àti be ìyá rẹ̀ sílẹ̀. joined to his yóò wife. sì darapọ̀ mọ́ ìyàwó tirẹ̀. When you join with your wife, nígbà tí ó bá darapọ̀ mọ́ ìyàwó tirẹ̀. when you join with your husband rather, nígbà tí ó bá darapọ̀ mọ́ ọkọ tirẹ̀. you play the role of a mother in his life. ọmọ ṣe ìṣe ìyá fún ọkọ You are rẹ̀. a mother to the biological children bákan náà ló sì jẹ́ ìyá fún àwọn tó ti inú rẹ̀ jáde wá. and spiritual children àti àwọn tó ní nípa that the tiẹ̀ Lord will mí. give to the two of you. èyí tí ọlọ́run yóò fún ẹ̀yin méjèèjì. As a mother, gẹ́gẹ́ bí ìyá. you are the head of the house, ó jẹ́ olórí inú ilé. the head of the house. The husband is the head of the home. ọkùnrin ló wá jẹ́ olórí ìdílé. The physical place where you stay níbi tá a lè fojú rí tẹ̀ ń gbé. is the house. ó ní ilé tẹ̀ ń gbé. You are in charge ìwọ ló wà ní àkóso. to make that place an atmosphere where God can manifest His láti jẹ́ presence. kí ilé tẹ̀ ń gbé kó jẹ́ ibi tí ọlọ́run ti lè fi ara rẹ̀ hàn tí àlàáfíà A ọlọ́run sì beauty mọ̀. to behold, ibi tó dára tí èèyàn lè máa wò. a conducive atmosphere for rearing children, ibi tí ó yẹ láti máa tó àwọn ọmọ dàgbàsókè fún for ọlọ́run. connecting with God. láti lè ní ìsopọ̀ pẹ̀lú ọlọ́run. This is motherhood by èyí ni excellence. jíjẹ́ ìyá pè fún. When we look at the scriptures, nígbà tí a bá wo ìwé mímọ́.
Galatians 1:28. I mean Genesis 1:28. ìwé Genesis orí kìíní ẹsẹ̀. The issue of procreation was raised there. ọ̀rọ̀ ìṣẹ̀dá asán The nípa Lord ìṣẹ̀dá. said, increase Ọlọ́run sì súre fún ẹ pé ẹ máa bí sí i and multiply. kí ẹ sì máa gbilẹ̀. In Malachi chapter 2 verse 15, bákan náà ni ìwé Málákì orí kejì ẹsẹ̀ a kẹẹ̀ẹ́dógún. couple is to bring godly seed. ọkùnrin àtòmìnrin gbọ́dọ̀ mú àwọn ọmọ bíi ti Ọlọ́run jáde. And in Proverbs 31 nínú ìwé òwe orí kọkànléní verse ọgbọ̀n 15 and verse 28, ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún àti ẹsẹ̀ because the total woman is a mother, nítorí pé obìnrin tó pé the jẹ́ Bible says ìyá. her children arise and call her blessed. Bíbélì sọ pé àwọn ọmọ rẹ̀ ó jìde ní kùtùkùtù wọ́n sì pè Her ní husband ìbùkún. also bẹ́ẹ̀ ni ọkọ praises rẹ̀ her. ó ń fi ìyìn fún un. Are you a mother? ǹjẹ́ o jẹ́ ìyá bí? If you are not a mother, you cannot be a woman. tí o bá jẹ́ ìyá o lè jẹ́ obìnrin. No, rárá you cannot be. o kò lè ṣeé ṣe. In Proverbs 31 verse 15, nínú ìwé orí kọkànléní ọgbọ̀n ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. you will see again the motherly role. a tún rí She pípín tó gets up while it is still night. She provides food for her family and portions for her female servants. òun a sì dìde nígbà tí ilẹ̀ kò tí ì mọ́ a sì fi oúnjẹ fún ènìyàn ilé rẹ̀ àti iṣẹ́. So the Òjò total fún àwọn woman ọmọ rẹ̀. is a mother. obìnrin tó pé ó jẹ́ ìyá. Unless she's a mother, she cannot be a woman. bí kò bá sì jẹ́ ìyá kò lè jẹ́ obìnrin. It is part of her identity to be a mother, ó jẹ́ ọ̀kan nínú àwọn ẹwà ìdánimọ̀ rẹ̀ láti lè jẹ́ ìyá. a comforter to her husband, ẹ olùtùnú fún ọkọ rẹ̀. a good caregiver to her children, ẹni tó ń bìkítà ní ọ̀nà rere fún àwọn ọmọ rẹ̀. a good keeper at home. ẹni tó ń pa ilé rẹ̀ mọ́ lọ́nà tó dára. The physical home now. ojúta ilé ta lè fojú rí ti ṣe ibùgbé tí wọ́n ń gbé. Titus chapter 2 ìwé Títù orí ìkejì verse 5. ẹsẹ̀ karùn-ún. Is a keeper at home, ó jẹ́ ẹni tó ń pa ilé rẹ̀ someone mọ́. who keeps the home, ẹni tó ń pa ilé mọ́. creating an atmosphere for God ẹni tí jẹ́ kí ìwàláyé Ọlọ́run kó to gbilẹ̀ be nínú ilé glorified. láti lè jẹ́ kí ó di ìyìn lógo. In Genesis 24, nínú ìwé Genesis orí kẹrìnléní you will ogún see Rebecca playing the mother a there. rí Rebecca tó ń ṣe ìṣe The ìyá Bible níbí. says Isaac brought her into the tent of his mother Sarah, and he married Rebecca. So she became his wife and loved her. And Isaac was comforted after his mother's death. a rí níbi pé Isaac mú wá sínú àgọ́ Sarah ìyá rẹ̀ ó sì mú Rebecca ó di aya rẹ̀ ó sì fẹ́ a sì tu Isaac nínú lẹ́yìn ikú ìyá rẹ̀. Sarah was taken out of Isaac's heart. a mú Sarah jáde nínú ọkàn Rebecca was injected. a sì fi Rebecca síbẹ̀ padà. He became his wife ó wá di ìyàwó rẹ̀ and at the same time his mother. ó sì wá di ìyá rẹ̀ The bákan Bible náà. says Bíbélì wá Isaac wípé was comforted. a sì tu Isaac nínú nípa eléyìí. Isaac never missed Sarah. Isaac kò wá ní ìrírí ìpàdánù ìyá rẹ̀ ṣíṣe Are your Sarah. husbands missing their mother? If they are missing their mother, you are not a woman. ǹjẹ́ ọkọ rẹ ó ní ìrírí pípàdánù ìyá rẹ̀ tó bá jẹ́ pé ó bá ní ìrírí pípàdánù ìyá rẹ̀ nítorí pé wà lọ́dọ̀ rẹ̀ èsì ìyàwó. Are you fitting into a mother's role in his life? ǹjẹ́ o wá ń wọnú jíjẹ́ ìyá nínú ayé rẹ̀ bí? I have to remind you o again. gbọ́dọ̀ tètè rán ọ létí lẹ́ẹ̀kan sí Being a woman, jíjẹ́ obìnrin. if you have to be a total woman, tó bá yẹn lẹ́kọ̀ọ́ fẹ́fẹ́ jẹ́ obìnrin tó pé you must be a mother o gbọ́dọ̀ jẹ́ ìyá. with tender, caring heart ẹni tó ní ọkàn tútù tó sì ń bìkítà and a comforter. tó sì jẹ́ olùtùnú. What a precious responsibility. kí ni àwọn ojúṣe tó No, lágbára the Holy tó sì Spirit wúlò? was described as a comforter. ṣe hàn pé ẹ̀mí máa la ṣe àpéjú rẹ̀ gẹ́gẹ́ bí Play the olùtùnú. role of the Holy Spirit in your husband's ó life. wá túmọ̀ sí pé o ní ojúṣe láti máa ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé ọkọ rẹ̀. And lastly, ní ìparí you are a woman if you are a steward of God's grace. o jẹ́ obìnrin tó pé nígbà tó bá jẹ́ ẹni tó jẹ́ ìríjú oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé In rẹ̀. 1 Peter chapter 4 verse 10, nínú ìwé Pétérù kìíní orí ìkẹrin ẹsẹ̀ being kẹwàá. the image of God, nípa pé yẹn jẹ́ àwòrán there is a Ọlọ́run. deposit of God in your life. ohun kan bẹ tọ́lọ́run ti fi dógò sínú ayé rẹ̀. And when you see the virtuous woman tó bá sì rí obìnrin in níwà rere Proverbs
chapter 31, nínú ìwé orí kọkànléní ọgbọ̀n manifesting this. tó ń ṣe àfihàn àwọn nǹkan wọ̀nyí. In verse 14, ní ẹsẹ̀ kẹrìnlá. the Bible says she is like the merchant ships bringing her food from afar. ó ní ó wá dàbí ọkọ̀ ojú omi tó ń mú oúnjẹ rẹ̀ wá láti òkèèrè lọ́nà jíjìn rere. When you look at verse 16 to 18, tá a bá wo ẹsẹ̀ kẹrìnlá sí she ìkẹrìnlá. considers a field and buys it out of her earnings. She plants a vineyard. She set about her work vigorously. Her arms are strong for her task. She sees that her trading is profitable and her lamp does not go out at night. ó kíyèsí oko ó sì mú èrè ọwọ́ rẹ̀ lé ó fi gbin ọgbà àjàrà. ẹsẹ̀ kẹtàdínlógún ó fi agbára rẹ̀ gba ẹgbẹ́ rẹ̀ lé ọ̀já ó sì mú apá rẹ̀ méjèèjì lé. ó sì kíyèsí pé ọ̀já òun dára fìtílà rẹ̀ kò kú lé òru. Secondarily, you have responsibility to the whole world ní ìpele mìíràn tó ní ojúṣe sí gbogbo ayé. through the grace of God upon your life. nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà nínú ayé rẹ̀. You are not supposed to be idle. kò yẹ kó o máa gbọ́wọ́ lọ́wọ́ kó o jẹ́ ẹni tí ò níṣẹ́ kankan láti ṣe. Whether within the household of faith Bóyá or the nínú- larger world, bóyá nínú ilé Olúwa tàbí ní àwùjọ tó you ọba have ara to rẹ̀. discover what talent you have, o what gbọ́dọ̀ skill ṣe you have, àwárí ìmísí àti ìmọ̀ tí Ọlọ́run fún ọ àti orí ọ̀fẹ́ tó lọ́ọ́ fi and dókòó sínú ayé rẹ̀. dispense it kí o sì ṣe àmúlò rẹ̀ for you to be a total woman. fún ọ láti lè jẹ́ obìnrin tó pé. Are you a woman ǹjẹ́ ó jẹ́ obìnrin in the sight of the Lord? níwájú Olúwa. And all of this follows a sequence. àti pé gbogbo ń tà kà sílẹ̀ yìí wọ́n tẹ̀léra wọn ní First, sísẹ̀ntẹ̀lé. image of God. ohun àkọ́kọ́ àwòrán Ọlọ́run. That's your number one thing. ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ ṣàkíyèsí. Number tó wà two, nínú you are a ayé rẹ̀. wife. nǹkan kejì ni pé ó jẹ́ ìyàwó. Number three, you are a mother. nǹkan kẹta ni pé ó jẹ́ ìyá. And number four, nǹkan you kẹrin are steward. ó jẹ́ ìríjú. In most cases, number four becomes number one and ní everything. ọ̀pọ̀lọpọ̀ ọgbà ohun kẹrin ní máa di ohun àkọ́kọ́ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa. But that's not biblical. ṣùgbọ́n eléyìí kò tọ̀nà gẹ́gẹ́ bí Bíbélì ṣe là kalẹ̀ fún wa. No matter how much you earn, lẹ́yìn bìkítà yékiyé tó lè máa gbà tàbí no ohun tó matter lọ́wọ́ what lọ́wọ́ rẹ̀. position you are holding outside, lẹ́yìn bìkítà ipò tó lè máa ṣàkóso no rẹ̀ ní matter ìta. how useful you are in the church, lẹ́yìn bìkítà bó sì lè wúlò sí nínú ìjọ Ọlọ́run. if you are not a wife and a mother, you are useless. tí ẹ bá ṣe ìyàwó àti ìyá nínú ilé ò wúlò kankan. Because that is the primary reason why you were created. nítorí pé ìdí pàtàkì tí Ọlọ́run fi dá ọ nìyí. You were created for Him, a dá ọ fún ọkọ rẹ not for them. náà kì í ṣe fún gbogbo ènìyàn. Are you understanding it now? ǹjẹ́ ó ń yé wa bí? First and foremost, for Him. ní àkọ́kọ́ ní àti ní ọ̀nà tó ṣe pàtàkì jùlọ dídá tí a dá fún ọkọ rẹ ni. The greatest percentage of God investment upon your life is for your husband. ohun tó ga jù nínú ìdókòwò nínú ayé rẹ fún ọkọ rẹ ni. Those of us who are widows, well, we say, well, they are talking to those who are married. àwọn tí wò tí ìgbéyàwó sọ pé àwọn tí wọ́n bá gbìyànjú ti Kì í gbéyàwó. ṣe àwọn tí ò tí ì gbéyàwó. Àwọn tí ọkọ wọn ti kú. àwọn tí ọkọ wọn ti sùn wọ́n sọ pé àwọn tí wọ́n ní ọkọ ni wọ́n bá wí. Well, you know in Isaiah 54, the Bible says your maker has become your husband. ṣùgbọ́n ẹran tí gbé nínú ìwé Àìsáyà orí kẹrìnlélẹ́àádọ́ta Bíbélì sọ pé Ọlọ́run yín ó ti jẹ́ ọkọ yín. So nobody is without husband here. nítorí ẹ̀ kò sí ẹnikẹ́ni tó wà nínú ìgbọ̀ngàn yìí tí kò ní ọkọ. To what extent are you expanding the ministry of Jesus, your husband? lọ́nà wo lo ti ń gbà lo iṣẹ́ ìránṣẹ́ tí orí ọ̀fẹ́ tí a fún ẹ láti lè mú iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọkọ rẹ ṣe. May the Lord give us understanding. gbogbo àdúrà pé kí Ọlọ́run kó fún wa ní ìlóye. So this is a woman, èyí ni obìnrin an image of the living God. àwòrán Ọlọ́run That alààyè. the moment you see, you don't have to be looking for ní God kété tó o again. bá rí kò yẹ kó mọ wá Ọlọ́run Jesus kiri mọ́. said, Jésù wípé if you are seeing me, you are seeing the tí Father. ẹ bá ti rí mi ẹ ti rí bàbá. Are you understanding it now? ǹjẹ́ ń yé wa bí. Whenever we see a woman like ní this, kété tí ẹ bá rí obìnrin báyìí we must see God. a gbọ́dọ̀ rí Ọlọ́run nínú rẹ̀ We must see Jesus a Christ. gbọ́dọ̀ rí Jésù nínú rẹ̀ We must see Holy Spirit. a gbọ́dọ̀ rí ẹ̀mí mímọ́ nínú ayé rẹ̀. If that is not happening, tí eléyìí kò bá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ it is the mother of all the other three. ó jẹ́ ìyá àwọn nǹkan mẹ́ta yòókù. You are not a woman.
èsì obìnrin. and you are not qualified to receive anything from God as a woman. o sì yẹ o pegedé láti gba ohunkóhun láti ọ̀dọ̀ ọlọ́run The gẹ́gẹ́ bí resources obìnrin. of heaven will not come to you because you are not a woman. àwọn ìṣúra tí ọ̀run wò lè wá sínú ayé rẹ wò sì lè For tọ́lá instance, sínú èsì did you obìnrin. give this my brother a pastorium to live? Why don't you give him? He's not the pastor of this church. kí ló ṣe pé ẹ lè fún broda Ògúnwálé ní ilé olùṣọ́àgùntàn láti máa gbé torí pé kì í ṣe olùṣọ́àgùntàn Many a àjọ. times we ask for things we are not qualified for. ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa béèrè nǹkan tí a tọ́ lẹ́tọ̀ọ́ sí They will láti say, gbà. who is that one praying? talẹ́ni náà ti ń They gbàdúrà say a woman. pé obìnrin kan ní. Check her. Is she a woman? ẹ wá wò dáadáa sí obìnrin ni bí. They say, well, we don't even know where we are going to categorize àti ẹ̀mọ́ her. ìpínlẹ̀ bá tó sí. I said, why are you now troubling us to give her something? kí ni ó dé tẹ̀ fún wa ń dà wá láàmú láti fún ní nǹkan kan. Do I have a womb? I don't have a womb because I'm not a woman. Ọkùnrin tí mo jẹ́ kò jẹ́ kí n ní ibi ilé ọmọ. I can only have what I needed as a man. mo lè ní ohun tí mo nílò gẹ́gẹ́ bí ọkùnrin ni. Is there any revelation coming to you ìjọ ní today? ìsìnkú kankan nínú tí mo ń sọ yìí bí. I want you to cease from all mo struggles. fẹ́ kí ẹ dẹ́kun I see struggle enveloped you people mo too rí much. ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ń lákàkà tẹ́ ń ṣe làásìkò Ẹ ń ṣe ohun tí ó kàn káàkiri yín. ẹ ti ṣe nǹkan tí ó kàn yín. Ẹ̀ ń sáré tí ò you yẹ are kẹ́ ẹ just sá. running the right race that you supposed not to run. Ó sì wá affect yín lẹ́mìí lára àti and it's lọ́kàn. affecting you spiritually and physically. And I hear the Lord. mo sì gbọ́ tí ọlọ́run I have given them rest, mo ti fi ọ but they ìsinmi fún wa refuse to enter. ṣùgbọ́n wọ́n kọ̀ láti wọnú ìsinmi mi. Why? kí ló fà They á. don't want to be a woman. wọn ò fẹ́ jẹ́ obìnrin. Some women are men. Some are children. àwọn obìnrin kan wọ́n ti di ọkùnrin wọ́n sì ti di ọmọdé wọ́n ti di ọmọ pé. Ẹlòmíì ọmọ lẹ́lòmíì. some women are men and mixed-ups. Why will you have not to be a woman? kí ló dé tẹ́ For fi God's sake, kọ̀ I láti plead, be a woman. kí ló dé tẹ́ fi kọ̀ láti jẹ́ obìnrin mo fi ọlọ́run rọ̀ yín ẹ jẹ́ obìnrin. You must be a woman. ẹ gbọ́dọ̀ jẹ́ It is the obìnrin. desire of God. èyí ni ètí Say àti male ìpínlẹ̀ and ọkàn náà. female created he them. ó ní ó dá wọn ní ọkọ ní abo àti akọ. Are you a wife? ǹjẹ́ o jẹ́ ìyàwó bí? Is your husband having confidence in you? ǹjẹ́ ọkọ rẹ wá gbẹ́kẹ̀lé ọ? Is your husband noted? ǹjẹ́ a tẹ̀ dá ọkọ rẹ mọ̀? The only thing they have noted your husband is torí pé ó ń fi etí ṣọ́ọ̀kì fìlà. Ìyá ti padé bíi pé fìlà ti ṣe olórí. the only thing they know your Èjìká husband egungun for is èjìká ló fi ń gbé agbádá rẹ̀. Mo tọ́ fi dá ma pé It's mọ́kùnrin tí not máa ń fi radiating the glory of God. egun èjìká gbé agbádá kálẹ̀ kiri yẹn ni. is just looking haggard and tattered. Mo tọ́ fi dá ọkọ rẹ̀ mọ̀ that ni. is the identity of your own husband. Àwọn sílébù èpè rẹ̀ tó ti lẹ̀ mọ́ ní gbogbo ara òun náà fi ń dá the ọkọ rẹ̀ mọ̀. curses you have placed upon your husband that is now Pé manifesting. ìyàwó upon ọkùnrin his olórí hand burúkú yẹn ní is what is- lọ́rùn. is what people are identifying your husband with. You are not a woman. ẹ ṣe obìnrin. You are not a woman. ẹ ṣe obìnrin. Are you a mother? ǹjẹ́ o jẹ́ ìyá bí? Where are those children àwọn ọmọ tí ọlọ́run fi sí ìkáwọ́ rẹ̀ that níbo is ni wọ́n calling wà? you blessed? tí wọ́n ń pè ọ́ ní ìbùkún. Whether physical or spiritual bóyá children. àwọn tó tinú rẹ̀ jáde tàbí àwọn tó jẹ́ ọmọ tí ọlọ́run fi fún ọ nínú Are ẹ̀mí. you a comforter of your husband? ǹjẹ́ o jẹ́ olùtùnú fún ọkọ rẹ bí? Or you are bringing him pain? tàbí o tẹ mú ọgbẹ́ ọkàn bá ọkọ rẹ? You are not a woman. ẹ ṣe obìnrin. A total woman is not just a wife. obìnrin tó pé kíkú ṣe ìyàwó lásán. She's a mother. ó jẹ́ ìyá. She's a keeper at home. ó jẹ́ ní tí ń pa inú ilé Whenever rẹ̀. your husband enter the house, nígbà yòówù tí ọkọ rẹ bá wọnú what ilé. will be the first thing that he will see? kí ni nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ rí? And you say you are a woman and the whole home is scattered. ó sọ pé obìnrin náà gbogbo inú rẹ̀ rí jàtújàtú kò ṣe é rí. The children are not groomed, not trained. àwọn ọmọ ọ̀lẹ́kọ̀ọ́ wọn ò sì hùwà ẹni tó gbẹ̀kọ́. This is your delegated responsibility iṣẹ́ ìríjú tí ọlọ́run fi lé that ọ lọ́wọ́ making ni. money has taken out of your hand. sọjá pé ìlàkàkà láti di olówó láti rí owó láti Making rí ends to meet. láti lè jẹ́ pé ó wà máa sáré ọmọ jẹ́. Ends cannot meet when God did not meet an end. ọlọ́run nìkan ní máa mú kí àṣeyọrí ó wá nínú ìlàkàkà wa.
Are you a lè ṣe understanding me àṣeyọrí today? kankan nínú ìlàkàkà tí ọlọ́run ò bá ràn wá lọ láti ṣe àṣeyọrí You nínú can be rẹ̀. on level 100. Ìyẹn lè wà That ní ìpele family tó will ga still jùlọ. suffer lack of money. Ìdílé náà pẹ̀lú gbẹ̀ngbẹ̀mù tí wọ́n ń gbà wọ́n sì tún máa ráhùn nínú àìní owó. You can be a business tycoon making every dollar, euros, whatsoever. ó lè jẹ́ oníṣòwò tó ní dọ́là tó ní pound tó sì ní náírà síbẹ̀síbẹ̀. And God say, who is that woman praying in church? ọlọ́run pé ta ló obìnrin náà ti ń gbàdúrà nínú ìjọ. Say it's a business tycoon. Obìnrin olówó ni tí No, wọ́n ń sọ̀rọ̀. I'm looking for women to talk to me. mo ń wá obìnrin tere tí ó bá mi sọ̀rọ̀. You know there is that invitation in heaven. ǹjẹ́ mọ̀ pé ìpè yẹn wà A láti òkè ọ̀run vacancy wá. was declared. pé ibì kan ṣòfò ní òkè ọ̀run nínú ọ̀run. A virtuous woman who can find. ta ni obìnrin náà ta ni ẹni tí ò rí obìnrin oníwà rere. That's a vacancy èyí declared. ni ìpolongo pé ibì kan ṣòfò ní ọ̀run. And this is what God expects disciples of Jesus to ohun tí do. ọlọ́run sì ń retí lọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn jésù kristi nìyí. Are you in charge of that house? ìjọ wà nínú ìṣàkóso inú ilé rẹ bí. Until your husband come, will the children listen to you? tí ọkọ rẹ ọba dé sáwọn ọmọ rẹ wọn gbọ́dọ̀ sí ọ lẹ́nu. Nígbà bàbá yín bá dé yọmọ wá yanjú rẹ̀. You are not a woman. ẹ ṣe obìnrin. You must be a woman ọ gbọ́dọ̀ jẹ́ obìnrin that our children will call blessed. tí àwọn ọmọ rẹ ni wọ́n pè ní alábùkún fún. Are you a steward of God's grace? ìjọ ajẹ́ ìríjú orí Inside ọ̀fẹ́ church. Ọlọ́run. nínú ìjọ ọlọ́run. What are those spiritual gifts? Where are kí ni you using àwọn it? ẹ̀bùn ẹ̀mí tí ọlọ́run fi dógò The sínú ayé talents. rẹ. àwọn tálẹ́ǹtì tó ní. The popular woman we often refer to in the Bible, Deborah. The Bible says she was a prophetess. ẹni tí ó jẹ́ obìnrin tó tá a máa sábà ṣe She was a àtọ́ka judge. rẹ̀ ní Deborah. And the wife of Lapidot. bíbélì sọ wípé ó jẹ́ So she's a wòlíì woman. ó jẹ́ adájọ́ ó sì jẹ́ aya libido torí náà ó jẹ́ obìnrin. She's a woman. ó jẹ́ obìnrin. And when they want to make her a man, nígbà tí wọ́n sì fẹ́ sọ di say, ọkùnrin. no, you ó ní don't, you rárá, can't turn me a man. ẹ lè sọ mí di ọkùnrin. You remember the battle with Sisera? He said, no. He said, this man, pé arákùnrin yìí be a man. jẹ́ ọkùnrin. Let me be a woman. jẹ́ kí n jẹ́ obìnrin. The woman said, no. The man said, no. Whether you will be a woman or a man, I don't care. Just follow us to war front. ó ní bóyá o tẹ̀ fẹ́ jẹ́ ọkùnrin tàbí fẹ́ jẹ́ obìnrin ó sátẹ̀lé wa lọ sójú ogun. And God eventually gave the man Sisera to a woman to kill. Do you remember that story? ọlọ́run wá fi Sísérà lé Because ọkùnrin lọ́wọ́ God láti will not pa. allow his work to suffer. ọlọ́run kò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kí ó gbórẹ́lẹ̀ láì wá sí But when they ìmúṣẹ. were writing a chronicle of the heroes of faith, Deborah's name was not ṣùgbọ́n written. nígbà tí à ń kọ àkọsílẹ̀ àwọn akọgun ìgbàgbọ́ orúkọ Deborah náà wà bẹ́ẹ̀. That's not what I said. orúkọ Deborah ò It's sí not bẹ́ẹ̀. there. Yes. Allowed. Whose name was there? orúkọ ta ló wà bẹ́ẹ̀ nígbà tí à ń kọ orúkọ àwọn akọni ìgbàgbọ́ Barak. orúkọ Báràkì ni. God will not make a mistake. ọlọ́run ò lè ṣe àṣìṣe. Does that mean Deborah has not done well? ìjọba túmọ̀ sí No. pé ṣé Deborah She's wá an ṣe excellent tó dáa? woman. We'll still talk about her till today. obìnrin tó dára ni a sì tún sọ̀rọ̀ nípa rẹ̀ títí di òní. She refused to be a man. ṣùgbọ́n ó kọ̀ láti jẹ́ ọkùnrin. Are you a woman? ǹjẹ́ obìnrin ni ó bí? A total woman obìnrin tó pé by divine ordination nípa ìlànà ìlàkalẹ̀ ọlọ́run will be all of this. ni ó fi gbogbo This àwọn is tá a my sọ. heart cry for you. èyí gbòǹgbé ọkàn mi ni mo tún jáde sí yín yìí. Because it will have reward for here nítorí pé yóò ní ipa and láyé rẹ̀. it will have reward for eternity. yóò sì ní ipa fún ayérayé ẹnìkọ̀ọ̀kan yín. But many of you are chasing here. You are not chasing eternity. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń lépa ayé yìí ẹ̀ ò lépa ilé ayérayé. Even here that you claim that you are chasing, kódà nínú ayé yìí tẹ̀ ń lépa tẹ̀ rò pé ẹ̀ ń lépa you rẹ̀. are not having it. ẹ ò ní. You ẹ ò sì cannot sọ- have it. ẹ sì lè ní.
Unregenerated people may think you are doing something. àwọn tí wọn ò tí ì ní ìyípadà ọkàn wọ́n lè lóò pé ẹ̀ ń ṣe nǹkan kan. I see the Lord crying every day. wọ́n rí ọlọ́run tí ń Why gbé will you lójoojúmọ́. die? èyí ṣe tẹ́ Why yóò will fi you not be a woman? èyí ṣe tẹ́ ìfini jẹ́ This is my obìnrin. intention for èyí you. ní ètò ọkàn mi This fún is yín. the best you can be. èyí ni tó dára jù tá a lè jẹ́. That you have a place in my heart. pé kí ẹ ní ibùgbé ní ọkàn mi. Kẹ́ ẹ lè ní kí ẹ lè ibùgbé. ní ibùgbé ní ọkàn mi. I pray mo gbàdúrà. every female man in this assembly, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sọ fún ahàn bí ọkùnrin nínú ìjọ yìí. every female man, gbogbo obìnrin. gbogbo obìnrin. You know the word man, mankind. Okay. gbogbo ènìyàn tẹ́ jẹ́ obìnrin. You will be woman ẹ jẹ́ obìnrin in God's nítòótọ́ sight. níwájú ọlọ́run. You will not just be a woman because you tie gele, as my sister said. kàn ní jẹ́ obìnrin torí pé agbé gèlè. You will not be a woman because you wear skirt kàn ní jẹ́ obìnrin torí pé rán ìró tàbí ẹ wọ síkẹ́ẹ̀tì. or you wear wig, whatever you put it. That doesn't, all those things doesn't make a person a woman. Or because you put powder. kì í ṣe tó máa ń sọ ènìyàn di obìnrin nìyí tàbí pé kéèyàn ti ẹ̀ka tíkẹ́. This is how to be a woman. ọ̀nà tí yẹn fi jẹ́ obìnrin òun láti là kalẹ̀ fún wa yìí lónìí. Do you now want to be a woman? ìjọba fẹ́ jẹ́ obìnrin bí. The first step is that you must be born again. ohun àkọ́kọ́ tí ṣe ìpele tó ga jù ni pé o gbọ́dọ̀ ti di The àtúnbí. image of God must be restored in you. a gbọ́dọ̀ mú àwòrán ọlọ́run padà sínú ayé rẹ. That is the foundation. ìpìlẹ̀ nìyí. Because the way you came from your mother's womb, nítorí pé ọ̀nà tó gbà jáde láti inú ìyá rẹ wá. accident has taken place. ìjàmbá ti ṣẹlẹ̀. When the life of God comes into you, nígbà tí iyè ọlọ́run bá bọ́ sínú ayé rẹ. you become the kind of person God intended. ó wàá jẹ́ ẹni tí ọlọ́run fẹ́ kí o jẹ́ gangan láti inú ọkàn The rẹ̀. creature that God has in mind. ìṣẹ̀dá tó nínú ọkàn rẹ̀. Without the life of God in you, you are not different from an animal. láìsí iyè ọlọ́run nínú ayé A rẹ. goat, ó a yàtọ̀ sí lion, ẹranko. a whatsoever. ó yàtọ̀ sí mẹ́ẹ̀. ó yàtọ̀ sí ewúrẹ́. ó yàtọ̀ sí kìnìún. Number two, nǹkan kejì. you have to yoke yourself with o gbọ́dọ̀ Jesus. tú ara rẹ pọ̀ mọ́ Jésù Kristi. John 15 verse 5 Jòhánù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ karùn-ún. and Matthew 11 verse 29. ìwé Mátì orí kọkànlá ẹsẹ̀ kọkàndínlógún. When you come to Christ nígbà tí èèyàn bá wá sí and you ọ̀dọ̀ become Jésù born again, tí ẹ sì di àtúnbí. you yoke yourself with Jesus èèyàn ó so ara rẹ̀ pọ̀ pẹ̀lú and you Kristi. begin to learn èèyàn ó sì bẹ̀rẹ̀ Jesus. sí kọ́ pa Jésù Kristi. Then the Nígbà náà- actual feminine nature will begin to manifest. ìjẹ́ obìnrin àbùdá jíjẹ́ obìnrin yóò bẹ̀rẹ̀ sí ṣe àfihàn. The corruption that has taken place will go. gbogbo ìdíbàjẹ́ tó ti ṣẹlẹ̀ yóò lọ. You will yóò not lọ. behave like Jezebel, wá ní máa gbé ìgbé ayé rẹ bí who Jésù led Kristi. a husband to evil. ẹni tó ti ọkọ rẹ̀ No, láti ṣe you will ibi. lead your husband to doing wá right. bẹ̀rẹ̀ sí ti ọkọ rẹ̀ láti ṣe rere. Do you understand? ìjọ yí ọ bí. Yoke yourself with Jesus. sọ ara rẹ mọ́ Continue Kristi. to learn of bẹ̀rẹ̀ him. sí kọ́ ní. Number 3, nǹkan you kẹta. keep in step with the Holy Spirit. wá bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́. Galatians 5:24. ìwé Galatians. Those who belong to Christ, àwọn tó jẹ́ ti Jesus, Kristi. have crucified the flesh wọ́n ti kan ara yìí máa with its pẹ̀lú passions gbogbo ìfẹ́kùfẹ́ and rẹ̀ desires. àti gbogbo Verse 25, since we live by the Spirit, nígbà tá à ń gbé nípa ẹ̀mí. let us keep in step with the Spirit. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé wa nípa ti ẹ̀mí. Many of you claim you have yoked yourself with Jesus, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ jẹ́wọ́ pé ẹ ti so ara yín pọ̀ mọ́ but Kristi. you are still being controlled by your senses. ṣùgbọ́n nípa ọgbọ́n orí yín lẹ fi ń gbé ìgbé ayé yín lójoojúmọ́. You are being controlled by what goes on in the world. ìtàn ṣẹlẹ̀ nínú ayé yìí ká. You dress like them, you talk like them, you behave like ẹ them. sọ̀rọ̀ bí wọn. Only on Sunday you remember, I'm a child of níjọ́ God. Sunday nìkan lẹ́kàn rántí pé ọmọ Ọlọ́run ni mò ń ṣe. You have to keep in step with the Holy ẹ Spirit gbọ́dọ̀ máa gbé ìgbé ayé yín pẹ̀lú ẹ̀mí mímọ́. to be a woman. láti jẹ́ obìnrin. He will guide you. yóò máa tọ́ He yín. will lead you. yóò sì máa darí yín. Number 4, nǹkan kẹrin. always examine yourself. ẹ máa yẹ ara yín wò ní Subject gbogbo ìgbà. yourself to critical examination. ẹ fi ara yín sí àyẹ̀wò ní gbogbo ìgbà fún ara How yín. much of Christ's image is in me? àbùdá Jésù Kristi mélòó la lè rí nínú To what ayé mi. extent have I been a wife? ní ọ̀nà wo mo ti lè jí. To what extent have I been a mother? bí mo bá mo To ṣe what jẹ́ extent have I ìyàwó. been a steward of God's báwo ni mo grace? ṣe jẹ́ ìríjú oore ọ̀fẹ́ Ọlọ́run tó. If you don't examine yourself, tí ẹ kò bá yẹ ara yín wò.
and test yourself, kẹ̀sì máa dẹ́ ara yín wò. you will think you are a woman. ẹ lérò pé obìnrin ni yín. Are you understanding this? ǹjẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ ó ń yé yín bí? Dá mi lóhùn. You will not know that you are not a woman, ẹni máa mọ̀ pé ẹ kì í ṣe obìnrin. or you are not coming to the full stature of what God expects of a woman, ẹ tí ì dé ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí Ọlọ́run retí láti ẹni tí a pè ní obìnrin. and you examine yourself through the mirror of God's ẹ word. sì máa wo iye ara yín wò nípa àwòjígí ọ̀rọ̀ Ọlọ́run. Whatsoever God through His word say you should be. ohunkóhun tí Ọlọ́run bá sọ nípa ọ̀rọ̀ rẹ̀ So fẹ́ you, gbọ́dọ̀ jẹ́. instead of wasting hours in the front of physical mirror, dípò kẹwàá máa lo bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí níwájú dígí tá a fojú rí. it is good to some extent, ó tiẹ̀ dá níwọ̀n nǹkan tiẹ̀ náà. but ṣùgbọ́n something better than that nǹkan tó tún dára ju eléyìí lọ. is to stand before the mirror of God's tí ẹ word. bá dúró níwájú jíngí ọ̀rọ̀ Ọlọ́run. If we ask some of you now, tá a bá bí ọ̀kan àwọn "Hey, why are you doing what you are doing?" kí ló fà Ohun tí gbogbo èèyàn ń ṣe ń sin it's nìyẹn. what everybody is doing around me. Aṣọ ìgbàlá sì dá fún and you gbà. have to look live our life according to the Why standard did you of the world. dress the way you dress? kí ló fà tó fi wá. That is the latest fashion. pé àwọn nǹkan tó So gbajúmọ̀ lákòókò you yìí will ni. tie your ìbòrùn to form a rectangle. bẹ́ẹ̀ ni ó di ìgbàjá máa And sọ. then the ìbòrùn again will come to your bag like this. Is that how a typical Yoruba woman drives? Dress. But because that is what you saw in the world, ṣùgbọ́n torí pé tí wọ́n náà rí nínú ayé nìyí. you keep on examining yourself. ó tẹ̀síwájú láti máa yí ara rẹ wò. You persevere in trials. ó ní ìfàyàrán ní àkókò ìdánwò. James chapter 1 says, "Consider it pure joy, my brothers and sisters, ìwé Jákọ́bù orí kìíní sọ pé ẹ rí gẹ́gẹ́ bí whenever ọmọ you ọlá. face trials of many kinds, because you know that the testing of your faith produces nígbà yóò perseverance." tẹ́ bá ń dojú kọ onírúurú ìdánwò ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arákùnrin yìí pẹ̀lú ni wọ́n ń la. Let perseverance finish his work so that you may be mature and jẹ́ kí complete, ìfarahàn kó parí iṣẹ́ rẹ̀ kí ẹ̀yin kí ó lè bá àgbókàn kí ẹ sì gbé. not lacking kí ẹ anything. má ṣe sàlàyé. Challenges as to make you a correct woman. ìpèníjà ni ó sọ ọ́ di obìnrin tó pé. Are you understanding ìjọ ń this? yé yín bí. Trials are to make you correct women. ìlàkọjá ayé ìrírí ìlàkọjá. There is an inbuilt mechanism in you to overcome àbùdá challenges. kan tí Ọlọ́run ti dá sínú rẹ̀ wà tẹ́ pé yóò mú ọ borí ìṣòro ìlàkọjá rẹ̀. In Hebrews chapter 12, nínú ìwé Hébérù orí kọkànlá verse 1 to 3. ẹsẹ̀ kìíní sí kẹta. Run with perseverance the race marked out for us, fixing your eyes on Jesus, the pioneer and perfecter of our faith. For the joy set before him, he endured the cross, scorning his shame, and sat down at the right hand of the throne of God. Whatsoever you experience, keep your eyes on Jesus. ohunkóhun tó lè máa jẹ́ ìlàkọjá rẹ àti ìrírí rẹ gbé ojú rẹ sókè kí o sì máa wo Jésù Kristi. Correct women always look unto àwọn Jesus. obìnrin tó pé tí wọ́n sì tọ́ wọ́n máa wo Jésù nìkan. They don't look at situations. wọ́n wo tí ń ṣe ìlàkọjá wọn. They don't look at wọ́n wo circumstances. ìlàkọjá àti ìrírí wọn. When you look at situations, nígbà tó bá wo ìlàkọjá. it will make you cry. yóò jẹ́ kó o sun Situation may make you develop hypertension. ìlàkọjá yóò jẹ́ kó o ní ẹ̀jẹ̀ ríru. Situations will make you to pack your bag and say, "I'm going out of this ìlàkọjá lè house." mú kó o pinnu pé. But when you look unto nígbà tó Jesus, bá wo Jésù you will Kristi. see glory. ó rí ògo. You will receive inner strength. ó máa gba ìgbòjẹ̀ láti inú ọkàn You wa. will receive help from ó máa above. gba ìrànlọ́wọ́ láti òkè ọ̀run. When Jesus endured nígbà tí Jésù fara dá the cross, àgbélébùú. he came out triumphantly. ó jáde pẹ̀lú ìṣẹ́gun. We have always said there's no crown without cross. a máa sọ pé kò sí adé fún ẹnikẹ́ni tí kò ní ìlàkọjá ìrírí These kan. days, people don't want to suffer anything. ní àkókò yìí àwọn èèyàn fẹ́ la kó ń kọjá. Mi ò sí nínú ẹgbẹ́ ọkọ̀ Ọlọ́runṣògo Sùúrùlérè. I'm not Ọlọ́runṣògo lòun fẹ́. I'm not party to Surulere's group. I'm a member of Ọwọ́ Ọlọ́run. àwàlẹ̀ ọkùnrin yẹn kò sí mbẹ̀ gbogbo mind ẹni Dangote. And whenever you see Dangote, How I wish Dangote is my husband you will now. be thinking that should be our own husband. Oh God, how he think, and Dangote cannot be your husband. láì ní ìfàyàrán èèyàn lè wà nílé You better tó face máa that wo man olówó Dangote pé And bring ó máa Dangote jẹ́- out of his life.
You are there to make him. You are created for him. a dá fún ọkọ rẹ. The joker láti for him sọ to di be olówó. who God intended is in your hand. ohun tí ọlọ́run nílò láti jẹ́ kí ọ jẹ́ tí ọlọ́run fẹ́ kó jẹ́ àṣírí rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà gẹ́gẹ́ bí ìyàwó ìwọ náà sọ ọkọ rẹ di You are not olówó àti looking at ọlọ́run. and thinking about somebody thinking about this thinking about. Look, you will die of hypertension. nígbà tó bá wà nílé ọkọ rẹ tẹ́ pé ò rí ọkọ rẹ mọ́ ẹni tó wà ní ìta ló ń wò pé kì bá jẹ́ ọkọ tèmi. Accept the man. gba ọkùnrin náà kó After all, you sẹ́yìn. told us God led you to marry him. ìwọ náà lọ sọ fún wa pé ọlọ́run darí rẹ Yeah, láti fẹ́. pastor. Olùṣọ́- Amadesu ká tó fẹ́ra you wa. never knew Jesus before you got married. General providence of God is there. àwọn àánú ọlọ́run fún gbogbo ènìyàn ó sì wà fún ọ. And of course, the moment you are married and they are saying Mrs. Lagbaja ní kété tó bá tiẹ̀ tí wàá wọnú ìgbéyàwó tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi orúkọ ọkọ is rẹ your pè ọ́. husband, whether you are Ọkọ born rẹ ni again o. or not born again. bọ́yọ̀ born again àbọ̀bọ́yọ̀ dàtúbí tàbí He is your husband. ọ jẹ́ ọkọ rẹ. Everybody is calling you by his name. gbogbo ẹ̀ ní fi orúkọ ọkọ rẹ pè ọ́. So you better sit down ìbẹ́ kó o jókòó jẹ́jẹ́. and obtain kó o sì grace gba orí ọ̀fẹ́ lọ́tún. and unwrap the help that is inside of you kó o wá mú ìrànlọ́wọ́. to change that man toward God. Jẹ́ kí olùrànlọ́wọ́ Were you not náà fi supposed to sọ́ra- be a helper to his life? láti jẹ́ kí ọkùnrin náà jẹ́ ní tí ọlọ́run fẹ́ kí ó jẹ́ tó. Iṣẹ́ rẹ̀ ò lọ déédéé mò ń kọ sílẹ̀. The work The is not joker going for that according work to our to way. be is in your hand. àṣírí láti jẹ́ ní tí ọkọ rẹ fẹ́ tí ọlọ́run fẹ́ kí Or do ọkọ you rẹ want jẹ́ to go ọwọ́ to rẹ lọ́wọ́. hell? ṣé wo ò ní jẹ́ ìrànlọ́wọ́ fún bí. Sọ̀fẹ́ lọ́run àpáàdì. sọ̀fẹ́ lọ́run àpáàdì. Ọ̀rọ̀ tó lúwa ní bá yín sọ This lónìí is nìyí. the word the Lord sent me to tell you this morning. Do you desire to be a total woman? ǹjẹ́ o ń fẹ́ láti jẹ́ obìnrin tó pé. Tiwa nìkan náà ni wọ́n wá ń sọ. Ọdún tá là ń ṣe lónìí. The pastor is just talking about us as Bí women. tẹ́ Who are we celebrating bá today? mọ àwọn ọkùnrin yẹn ni. If you know those men, Ọtí ẹ̀ tó yìí tí wọ́n ń pè lọ́kọ mi o. if you know the one that they are calling my husband, Sáwọn ènìyàn ní ń pè lọ́kọ rẹ̀. Ebi wọ́n ló wí bẹ́ẹ̀. are you not the one that refer to him as a husband, or people are just calling him your There is no husband? man that cannot change. Kò sí ọkùnrin kankan tí kò lè yí padà. The weapon is in your hand. You You are the solution to it. Ọ wà ní ọwọ́ rẹ̀. If you are a woman, she will be a man. He will be Ìwọ a sì ní man. ọ̀nà àbáyọ sí ìṣòro ayé rẹ̀ tí wọ́n bá jẹ́ obìnrin. So stop ọkọ rẹ̀- being a girl. nítorí náà má jẹ́ ìbẹ̀rẹ̀ obìnrin. Stop being a man that you have turned yourself to be. má dẹ́kun láti máa jẹ́ ọkọ tó ti sọ ara rẹ̀ dà. There is an organogram. ìgbékalẹ̀ ìlànà wà láti ọ̀dọ̀ God Ọlọ́run is the wá. head of Christ. Christ is the head of the man. The man is the head of his wife. Ọlọ́run ni orí Kristi Kristi ni orí ọkọ ọkọ sì ni orí obìnrin ìlànà Ọlọ́run nìyí. So, if you cut your own head, you can't put my own head there. tọ́ ọ bá wá ké orí ọkọ rẹ kúrò o lè mú orí tèmi kó wá sọ sí. Many people have cut their head. ọ̀pọ̀lọpọ̀ ló ti gé orí ara rẹ̀ kúrò. They are walking without a head. wọ́n wá lọ káàkiri láì ní orí. And when you see somebody walking tẹ́ without bá a sì rí head, ẹnìkan tí ń lọ láì ní orí. everything about him will be. gbogbo nǹkan tó bá jọmọ́ iye rẹ̀. Have you seen mad people before? ṣẹ́ẹ̀tì náà tó ti They are sí walking without a head. wọ́n ń gbé ìgbà yẹn wọn láì ní orí. So they drink bad water. omi tí ó dára tí ò They dára go mú wọn ní. wherever. They sleep wherever. ibi tó wù ibi tí ò dára ni wọ́n máa ń sùn. Wàhálà tí wèrè ń ṣe. the madmen are always Wèrè suffering. tẹlomi àbí wàhálà tẹlomi ojú ti wèrè lọ. the affliction of some men are even Àwọn wèrè aláṣọ. madmen. They are mad but they are putting out good outfits. So, we will talk to the Lord now. àwọn abọ́ Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Ẹ má ti ìdíjú yín. Torí tẹ́lẹ̀ mi bá ti gbọ́ àdúrà báyìí. Wọ́n ń ka kíní fún alẹ́ kan. Àmín. Àmín kọ́. If you are not a woman, tí èyí bá ṣe you obìnrin cannot receive allocation of a woman. èèyàn lè gba ìpín tí ó tọ́ fún obìnrin. I want you to resolve. mo fẹ́ kí o pin nínú ọkàn rẹ. How I wish you will understand what I've shared with bó o you. ní kì bá ṣe wù mí tó ké. How I tí mo sọ wish yìí kó there yé will yín not be dáadáa. any rebellion in your heart bó o now. ní bá ti wù pé kò ní sí ìṣọ̀tẹ̀ àti orí kunkun nínú ọkẹ́nikẹ́ni lóòrọ̀ yìí. How I wish we will just take the bull by the horn. báwo ni ìbá ṣe wù Say, pé kí ẹnì Lord, is this what you want? kí olúwa ṣe ń tọ́ ọ̀fẹ́ nìyí. It is only correct women that can persevere.
àwọn obìnrin tó pé nìkan náà lè ní ìfàyàrán. Perseverance is not for anybody. ìfàyàrán kì í ṣe fún gbogbo It's ènìyàn. for women ó wà fún àwọn obìnrin tó pé. who are true women. àwọn tó jẹ́ obìnrin ní tòótọ́. That's why Ruth was able to overcome. ìdí nìyí tí She Ruth was a ṣe lè correct fi- woman. ó jẹ́ obìnrin tó pé tó sì yẹ. Even though she entered into life as a Moabite. bó tilẹ̀ pé ó wọnú ìgbé ayé tó jẹ́ ìgbé ayé májàmú gẹ́gẹ́ bíi Móábónì tí kò mọ Ọlọ́run. I know several of us are unbelievers before we became Christ, all Mo mọ̀ of us. pé ọ̀pọ̀lọpọ̀- But now that you are in Christ, na jẹ́ ẹni tí kò mọ Jésù will you Kristi kó tó continue di to pé be in a kékeré. crisis? ṣùgbọ́n nígbà tí a wá wà nínú Jésù Kristi sáà máa forí la làásìgbò. When your obedience is complete, nígbà tí ìgbọ́nà God is ready to deal with every Ọlọ́run disobedience ṣetán against láti you. bá gbogbo Rise up on your kankan feet ní ọdún ayé wa and àìgbọ́nà let us gbogbo. talk to the Lord. dìde lórí ẹsẹ̀ rẹ kí o sì bọ́ Why Ọlọ́run don't you say, sọ̀rọ̀. Lord, I want to be a woman? Olúwa sọ fún Ọlọ́run pé mo fẹ́ jẹ́ obìnrin ní tòótọ́. Make me a woman. Olúwa sọ He said, I will make. God is still in the process of making. Ọlọ́run sì tún ń ṣiṣẹ́ ìṣẹ̀dá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. You can't enjoy your man unless you are a woman. o lè gbádùn ọkọ rẹ bí kò sí pé o bá jẹ́ obìnrin nínú ilé. If you are a woman and your husband is a man, that is when marriage can take place. tí ìwọ bá jẹ́ obìnrin tí ọkọ rẹ sì jẹ́ ọkùnrin nígbà yẹn ni ìgbéyàwó tó farahàn. Male and female, he created them. Ọlọ́run dá wọn ní akọ àti abo. She shall be called a woman. a ó máa pè é ní obìnrin. You men, why don't you say, Lord, make me a man? ẹ̀yin ọkùnrin èéṣe tẹ́ ẹ fi gbàdúrà pé Olúwa sọ mí di ọkùnrin. And you women, make me a Kí woman. ẹ̀yin obìnrin sì gbàdúrà pé I'm Olúwa sọ ready mí to di be a woman. mo ṣetán láti jẹ́ obìnrin ní tòótọ́. Father, I pray you make me a man indeed in the. If you refuse, tọ́ ọ bá kọ̀ láti gbàdúrà yìí it is nobody's problem. kì í ṣe ìyọnu ẹnikẹ́ni o. You will suffer here on ìwọ earth ló jìyà rẹ̀ nínú ayé and you will yìí. still go to hell. bẹ́ẹ̀ ló sì lọ sí ọ̀run àpáàdì. I can guarantee that. mo lè fi eléyìí dán ọ lójú. That is the scriptures. èyí ni ọ̀rọ̀ mímọ́. But if you are a woman, ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin ní tòótọ́ here on earth, nínú ayé yìí God will be glorified in your life Ọlọ́run yóò di ìyìn lógo nínú and you ayé will rẹ. spend eternity with ó Christ. sì gbé ìgbé ayé ayérayé rẹ pẹ̀lú Olúwa. Maybe they have told you something elsewhere. bóyá wọ́n ti àti sọ nǹkan kan fún ọ ní láti ibì kan. You better face the Bible now. ọdẹ kọjú mọ́ ọ̀rọ̀ Ọlọ́run lógidì. Say, Lord, pé Olúwa make me a woman indeed. sọ mí di obìnrin ní tòótọ́. If you have not been born again, tí o bá ti ní ìrírí àtúntò. you are not sure of salvation. o tí ní ìdánilójú ìgbàlà. Say, Lord Jesus, come into my pé heart. Olúwa wá sínú ayé mi lónìí. Forgive me of my sins. gbẹdẹ́rì ẹ̀ṣẹ̀ mi gbogbo. Quickly, let's talk to the Lord before I pray for the kó women. tètè bá Ọlọ́run sọ̀rọ̀ kí n tó gbàdúrà fún wa. Make me a woman. Olúwa ṣe mí ní obìnrin. Are you an image of Christ? ìjọ jẹ́ àwòrán Kristi. Are you bearing the fruit of the Spirit? ìjọ wa ń ṣe àfihàn èso ẹ̀mí mímọ́. So you are talking about fruit of the Spirit. My husband is bearing fruit of. What concerns you about your husband? kí ló kàn Are you nípa- the one who commanded your husband to be what he is? ní kí ló kàn nípa ti èso tí ọkọ Why rẹ̀ don't you face your own and be who èsì you're tó supposed to be? gbajúmọ̀ ìtìjẹ kó o sì jẹ́ ní tí Ọlọ́run fẹ́ kó o jẹ́ nínú ayé rẹ̀. Pé kí dédé bínú ọmọ àlè lọ́fà. The Bible says, no, the sin of another man should not make you a sinner. ẹ̀ṣẹ̀ lòmíràn kò gbọdọ̀ sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀ ní Bíbélì wí. Chase being a woman rather than chasing money. máa lépa láti jẹ́ obìnrin ní tòótọ́ dípò kó ọmọ lépa When you owó. become a woman, there will be money for you. nígbà tó bá jẹ́ obìnrin ní tòótọ́ Stop chasing position. Hey, what a man can do, a woman can do. Who told you that? dẹ́kun àti máa lépa ipò má ṣe gbá ọkùnrin ṣe gbágágbágá. Lord, I'm happy that you make me a woman. Olúwa mo dúpẹ́ inú mi sì dùn pé ó sọ mí di obìnrin. Lord, help me Olúwa ràn mí lọ́wọ́. until I become a woman indeed. títí wọ́n fi jẹ́ obìnrin tó dá mi ní Father, do not tòótọ́. withhold your hand. Olúwa má ṣe sẹ́ má ṣe Put spanner to work in my life. Olúwa mú irinṣẹ́ rẹ sí iṣẹ́ nínú ayé mi. Young ladies, you better talk to the ẹ̀yin Lord. obìnrin ẹ̀yin ọmọbìnrin yíyá ẹ gbàdúrà sí Ọlọ́run dáadáa. Men, pray for your wife. ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà fún ìyàwó That yín. my wife will be a bí woman. ìyàwó mi yóò jẹ́ obìnrin ní tòótọ́. An image of Christ. àwòrán Kristi yóò sì fara An hàn nínú ayé image rẹ̀. of Christ. àwòrán Kristi yóò fara hàn nínú ayé ìyàwó mi. He will be an image of Christ. Kí ló fara hàn? Kristi ó máa fara hàn Kristi nínú yóò rẹ̀. máa fi ara hàn nínú ayé rẹ̀. That
That my wife will be a wife. pé ìyàwó mi yóò jẹ́ ìyàwó ní tòótọ́. By the divination of God. sí ògo Ọlọ́run. Bí Ọlọ́run ṣe là á bí Ọlọ́run kalẹ̀. ṣe là á kalẹ̀. She will be the bone of my bone. yóò jẹ́ egungun nínú egungun mi. That my wife will be a mother. aya mi yóò sì jẹ́ ìyá. You better pray that your parents will be a mother. gbàdúrà pé àwọn òbí rẹ wọ́n jẹ́ ìyá ní tòótọ́. ẹ̀yin ọmọdé. Lord, I pray for my life. Talk to the Lord. Talk to the Lord. Talk to the Lord. bá Ọlọ́run sọ̀rọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ láti inú ọkàn rẹ wá. bá Ọlọ́run sọ̀rọ̀ ní àkókò When yìí. you are who you supposed to be, it makes anointing to work freely in your life. nígbà tó bá jẹ́ ẹni tó yẹ kó o jẹ́ a máa jẹ́ kí ìfàmìlẹ́yìn Ọlọ́run kó sẹ́yìn Anointing will not work in your life ìfàmìlẹ́yìn Ọlọ́run kò lè ṣiṣẹ́ if you are rẹ. not who you supposed to be. tí o bá jẹ́ ẹni tó yẹ kó o jẹ́. My life will not be Oh, Father. I pray for my wife. I pray for all the women here this morning. You just first be a woman ìwọ kọ́kọ́ jẹ́ obìnrin náà. and you will see whether you will not have peace ọwọ́ àwọn ọ̀bọ yóò ní àlàáfíà tàbí òní ní and see àlàáfíà. whether you will not be healthy. ọwọ́ ọ̀bọ yóò ní ìlera tàbí òní ní ìlera. Lord, I pray for all women here that you make them a woman indeed, a woman indeed in the name of Jesus. Lord, make every individual woman indeed. Don't look at that man now. Don't look at anybody now. má ṣe wo ọkùnrin yẹn ní ìsìn má ṣe wo Look at yourself. wo ara rẹ kó o ṣe Lord, dúró. if you can make me who I supposed to be, olúwa tó o bá lè ṣe mí ní ẹni tẹ́ kí n I jẹ́. know. kò sí dábì mo mọ̀ pé the matter is resolved. ohun gbogbo ti wá ní sẹpẹ́. All those useless fasting will stop. gbogbo àwọn àìwẹ̀ tí kò nídìí yóò dópin. Move from one night vigil to another. gbogbo à ń lọ láti ìṣòro kan dé ìṣòro kejì yóò dópin. And some of you are still going to babalawos. àwọn kan nínú yìí sì tún lọ sí ọ̀dọ̀ babaláwo nínú ìjọ yìí. It doesn't work like that. kò lè ṣiṣẹ́ fún yín bẹ́ẹ̀ o. Those who of you are married single, pledge your allegiance to Jesus. ẹ̀yin tó jẹ́ pé ẹ ti di ẹnìkan tó wà lónìkan ẹ fi ayé yín fún Jésù Kristi ẹ sì jọ̀wọ́ ayé yín fún un. It is men that are saying you are single. You are not single at all. èèyàn ló ń wòye bí ẹni pé ẹnìkan lẹ dáwà ẹ ò dáwà o ẹ ò dáwà rárá. Your maker is your husband. ẹlẹ́dàá yín ni ọkọ yín báyìí. Lord, I thank you because you are faithful. Thank you for the revelation of your word. I pray you will help. Oh, Jesus Christ. In the name of Jesus. Thank you for the Jésù ṣàánú ká lè yìn ọ́ lógo. Olúwa ṣàánú. The miracle of making somebody a woman today. iṣẹ́ ìyanu láti ṣe ìṣẹ̀dá láti ṣe ẹnìkan bó ṣe yẹ kó jẹ́ lónìí. Jésù ṣàánú ká lè yìn ọ́ lógo. Bàbá ṣàánú. Oh God, let there be a miracle. Let there be a major surgery now, Lord. Oh, that you will make every female here a woman, Lord. Every female here, let them be a woman. And we'll be able to present them perfect to you as a woman. Oh God, you are not looking for hermaphrodites. You are looking for, say, male and female, you created them. Oh, that this will be female. Oh, thank you, Father. Shh. Will our women lift up their hands? kí gbogbo àwọn obìnrin wa kí wọ́n gbé ọwọ́ wọn sókè sí Olúwa. I'm trusting God for a miracle now. ó ń gba Ọlọ́run gbọ́ fún iṣẹ́ ìyanu fún ayé yín báyìí. If you can be a woman, tí ẹ bá lè jẹ́ obìnrin. you will enter into your rest. ẹ wọnú ìsinmi yín. Sickness will disappear from your body. àìsàn àrùn yóò pòórá nínú àgọ́ ara yín.
Anxiety will depart from your heart. ìpòrúru ọkàn àìnífọkànbalẹ̀ Lack will àti depart gbogbo from you. nípa tí ò yẹ yóò kúrò nínú ayé yín. Destruction will be far away from you. ìparun yóò jìnnà sí yín. No kí enemy will gbogbo not be obìnrin kí ó able gbé ọwọ́ to wọn fight sókè them. sí olúwa. Lord, I thank you. olúwa mo dúpẹ́ náà. Father, I present all of this to olúwa mo you. gbé àwọn wọ̀nyí wá síwájú rẹ. We are looking for women, à ń retí a sì ń wòye fún àwọn obìnrin. and you are the only one who can make. ìwọ ni ọlọ́run tó lè ṣe obìnrin ní obìnrin. Lord, I'm praying now olúwa mo ń gbàdúrà in báyìí. the precious name of Jesus ní orúkọ jésù kristi tó ṣe iyebíye jùlọ. that there will be a miracle pé now. kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ báyìí. Transformation into a woman, ìyípadà sí ìjẹ́ a obìnrin. total woman for that matter. obìnrin tó pé. Father, let it be in the name of olùwàjẹ́ kí ó rí Jesus. bẹ́ẹ̀. Father, let it be in Jesus' olùwàjẹ́ name. kí ó rí bẹ́ẹ̀ Father, let lórúkọ it be in jésù. Jesus' name. olùwàjẹ́ kí ó rí bẹ́ẹ̀ lórúkọ jésù. From among all of this, láàrin àwọn ènìyàn tó pọ̀ make yìí. women now. jẹ́ kí obìnrin kó bẹ̀rẹ̀ sí farahàn. As you intended in the beginning, bó o ṣe ní lọ́kàn ní ìpìlẹ̀ pẹ̀pẹ̀. let women come forth jẹ́ kí now. obìnrin kí ó tinú wọn jáde. In the mighty name of ní orúkọ Jesus. jésù. Females that will bear your image. obìnrin Females that will tó be fi- wives indeed. Obìnrin Females tó that will jẹ́ be ìyá mothers. obìnrin tó Females jẹ́ that will be ìyá. stewards of God's Obìnrin tó grace. jẹ́ Let them ìjọba. manifest in Jesus' name. Amen. jẹ́ kí wọ́n wá sí ìfihàn ní orúkọ jésù. Every obstacle to this before now. olùwà gbogbo àwọn The power ìdánilẹ́kọ̀ọ́ that wọ̀nyí. raised Jesus from the dead. Let it be released upon your lives now. Amen. In the name of Jesus. Amen. And as you continue to keep in step with the Holy Spirit, bí o ṣe ń para rẹ mọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́. let there be greater manifestation of jẹ́ woman. kí ìfihàn agbára tó tún wà ọlọ́run kó tún farahàn sínú ayé rẹ. As you continue to examine yourself through the mirror of the Word of God, bí o ṣe ń tẹ̀síwájú láti yẹ ara rẹ wò nípa ọ̀rọ̀ ọlọ́run. let there be greater manifestation. jẹ́ kí ìfihàn ọlọ́run kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú ayé rẹ. Oh Father, bàbá you are a gracious and merciful God. ọjọ́ ọlọ́run olóore àti Every ọlọ́run náà. corruption that has taken place, gbogbo ìdíbàjẹ́ tó ti farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọ̀nyí. everything that has been stolen in all of these ohun lives, gbogbo tá a ti jí tá a sì ti mú lọ. that has created a hole in their lives, fi ihò sínú ayé that have wọn. created needs into their ti lives, fi nílò sínú ayé wọn. that have made them weak and impotent. ó sì sọ wá di ìpẹ́ẹ̀rẹ̀ àti aláìlágbára. Father, by this miracle, let there be a turning around. Amen. olúwa nípasẹ̀ ìyanu yìí jẹ́ kí ìyípadà kí ó Let ṣẹlẹ̀. sick bodies be transformed into healthy bodies. Amen. Let there be peace in the soul, peace in the spirit, Amen. peace in the body, Lord. Amen. jẹ́ kí àlàáfíà kí ó wà nínú ọkàn nínú ara àti nínú ẹ̀mí ẹni. Let lack give way jẹ́ kí gbogbo àìní tí ó pòórá fún in the ọ̀pọ̀. mighty name of Jesus. Amen. You shall fulfill destiny. Amen. a mú àyànmọ́ yín ṣẹ. You will live victoriously here on earth. gbé ìgbé ayé ìṣẹ́gun nínú ayé yìí. You will spend eternity in heaven. ẹ sì gbé ìgbé ayérayé yìí pẹ̀lú ọlọ́run. As many as are being hindered fún gbogbo ẹnìkọ̀ọ̀kan tá à ń ṣe ìdíwọ́ fún. by men that are not correct. fún nípa àwọn ọkùnrin tí. Grace of perseverance. orí ọ̀fẹ́ Grace to stand by the word of the ọ̀fẹ́ Lord láti dúró nípa ọ̀rọ̀ and be ọlọ́run. released into their lives. Amen. jẹ́ kí o ti yíjọ lọ́wọ́ sínú ayé yín. As many as are still entangled with the world, gbogbo ẹni tó gbé ohun ti ayé yìí ló ti still kó being nípa dominated by the flesh. tí ó sì tún fi ìṣe jẹ́ rárá. Father, let there be total redemption now. Amen. olúwa jẹ́ kí ìgbàlà ní. Let the yoke of worldliness be broken. Amen. olúwa jẹ́ kí gbogbo àjàgà. Let the dominion of the flesh be broken. Amen. And let the Holy Spirit have his full day. Amen. The fullness of the Spirit in your life. Amen. We will see you and we'll be glad. Amen. a ó rí ọ. No evil report will come concerning any woman kò sí again. ìròyìn búburú kan tí ó tinú lé ẹnikẹ́ni jáde Your wá. children will call you blessed. àwọn ọmọ yín yóò pè yín ní Your alábùkún. husband will be noted in high places. àdàpọ̀rọ̀ yín mà níbi gíga. All those stagnation that has been on your husband, they are removed because you are a woman now. Amen. gbogbo ìdúró sójú kan tí ọkùnrin ti ní ìrírí nítorí pé ẹ jẹ́ obìnrin kí wọ́n gba ìtẹ̀síwájú báyìí. In the name of ní orúkọ Jesus. Jésù.
Thank you, Father. bàbá dúpẹ́ For in Jesus Christ's name we ní pray. orúkọ Jésù Kristi ni a